ni mo fi fún lówó mo support yín ni o. Ẹ wá ṣe yín fún ẹ yẹn. Pẹ̀lú nǹkan tí ẹgbẹ́ lọ́wọ́. Tó ti gbọ́ kì í ṣe nǹkan tẹ́ ẹ̀ ní lọ́jọ́ fi lówó mo support yín ni. Ẹ ṣeun ọlọ́run owó wọn pọ̀. Ẹ máa ṣe ẹ máa ṣe wẹ́rẹ́. Wọ́n ti wọ́n á mọ̀. Wọ́n náà support wọn ó yá share rẹ̀ tó fi lè ràn wọ́n lọ́wọ́ ni bóyá share ìwọ náà share tó ti gbọ́ share àbí àti.